mo ti wá ń ṣèlérí tipẹ́tipẹ́ bá tó àwọn àṣírí kan lórí tó dá wàhálà alẹ́ sí wa lọ́rùn. Ọ̀nà wo làwọn sùnmọ̀mí onísùnmọ̀mí ẹsẹ̀ ọ̀kọ́ kú ọ̀nà wo wọ́n gbà wọlé. Ṣé báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀ ni? Because tẹ́ bá wo dáadáa Haúsá ni Fúlàní ni àtijọ́ ń bára wa gbé tipẹ́tipẹ́. Lóòótọ́ làwọn baba ńlá baba wọn ní mission, but nevertheless a ti padà jọ gba kámú ńgbà tí ìran Yorùbá ti lé wọn padà ní Òṣogbo. So látìgbà náà ni kálukú wa ti gbà fọ́lọ́hun tá a ti ń bèrè àníyàn lọ. Fúlàní nígà láwọn ìlú káàkiri ilẹ̀ káàró ojíire, wọ́n ń sin màálù wọn láyọ̀ àtàláfíà, wọ́n ń ta wàrà, àjọ ń gbé láì léwu. Lójijì ní nǹkan yí béré. Boko Haram ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn eléyìí ń já akẹ́kọ̀ọ́ gbé, àwọn eléyìí ń dá wàhálà alẹ́ káàkiri lókè ọ̀yà. Ok, ńgbà tó wá tó àkókò kan ló wá di ọ̀rọ̀ oníjìnigbé dé. Ìyẹn nígbà tí election ń bọ̀ ní 2019. Before 2015 ní kíní ọ̀hún ti pọ̀ ńlẹ̀ ló ti wà ńlẹ̀. Ṣùgbọ́n ní 2018-2019 làṣírí tó tú. Ṣé gbàgbé 2015 ní ajagun fẹ̀yìntì Muhammadu Buhari kọ́kọ́ wọlé ìbò ààrẹ tó di president. 2019 lọ lẹ́ẹ̀kejì, ló dìbò tó fi lọ lẹ́ẹ̀kejì. Alright, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló wà nínú dààmúdààbò láti ìgbà tí Buhari ti dé títí tó fi kú ńbẹ̀ àti ìbọnú ẹ̀dẹ̀ sẹ́yìn. Ọ̀pọ̀ àṣírí ló wá tú. Ẹ ti rí fídíò tí mo kọ́kọ́ play. Come on. So ẹ foríjì mi. Ọ̀pọ̀ àṣírí ló wá padà tú lẹ́yìn ẹ̀. Bó ni bí Boko Haram ṣe bẹ̀rẹ̀, ìtàn ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n bó ló ṣe dogun oní ogun ìjínigbé, kílẹ̀ Yorùbá ilẹ̀ káàró òjíire bí wọ́n ti wá fèsì ńgbà náà. Ìwárajà, Èkìtì, gbogbo ọ̀nà náà ti lọ́nà kiri ń bẹ̀ wọn. Àwọn jàǹdùkú yìí wọ́n yìnbọn pa ọ̀pọ̀lọpọ̀ awakọ̀ lọ́nà Ṣàgámù sí Ọ̀rẹ́ sí Benin, láàrin Oǹdó, l'Ákòókò, Èkìtì. Ìjínigbé lọ bó ṣe wù ni. So ìgbà yẹn la bẹ̀rẹ̀ operation kan tá a pè ní operation Fọ̀lúmọ́. Bá a ṣe ń pariwo ní ìsìn náà la ṣe ń pariwo ńgbà náà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn láti wá ní lọ́kàn pé gbogbo àwọn jàǹdùkú yìí ti rodò, ó ti lọ mú mi. A mọ̀ wípé ìfín iná lásán la rí ńgbà náà. Olúkòso ń bọ̀ lẹ́yìn. Lára jàǹdùkú ọ̀hún náà ló pa ọmọ bàbá wa Fásọ̀rántì. Tẹ́lẹ̀ yìí ń lọ ilé jẹ́jẹ́ tó fẹ́ lọ wo bàbá ẹ̀ tí wọ́n sì pa á. Àwọn Fúlàní tí wọ́n ń dáràn jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú sùúrù, wọ́n wá di Fúlàní tí ń fẹ́ràn jẹko, wọ́n mọ̀ọ́mọ̀ ń fẹ́ràn jẹko. Bí kò déédéé wá pákí yín kí wọ́n bẹ fún màálù. Kẹ́ wá débẹ̀ kẹ́ fẹ́ bínú kí wọ́n yàdá tì yín tàbí kí wọ́n gbébọn sí ní gẹ́gẹ́ àyà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fipá bá àwọn obìnrin wa lò pọ̀, wọ́n á ń ṣe tí yóò bí wá nú ń tá fi jà. Alright, later làṣírí wá tú. Ọ̀rọ̀ tí Buba Galadima tó sọ, ó ní pé Buhari ò fẹ́ràn òṣèlú. Ó ní Buhari ò like politics, kò dẹ̀ like politicians. Ó nígbàgbọ́ pé wọn ò lóòótọ́. Àwọn ni wọ́n lọ kóṣẹ́ sí lórí, ni wọ́n lọ bẹ́ẹ̀ náà lọ pàṣẹ èdè ẹ̀ kó tó bá wọn dá sí politics.
gbogbo ọmọ káàárọ̀ oòjíire tó bá láǹfààní àti máa gbọ́ mi yóò mọ̀ wípé láàrin ọdún 8 Buhari kò ní direction. That 8 years ó wà nínú wasted years, sorry to use that language, wasted years of our lives. Nàìjíríà ò ní direction. Gbogbo tó ti bàjẹ́ lásìkò ìgbà náà ló sì bàjẹ́ dè sìn. Ẹ wá fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu kó perform magic, kó sáré change gbogbo àwọn nǹkan yìí overnight. No now. It doesn't work like that, man. Magic kan kò sí ń bí ọ̀rọ̀ ilé ayé. Ètò lọ́mọ yán gan. Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Sẹ́yìn ò rí bọ́ ọmọ àgbàdo ṣe rí ni. Ẹ̀rí bọ́lọ́ ń ṣe irú àlùbọ́sà lásán ni. Tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣì kan ẹ̀ tún bá kan, bẹ́ẹ̀ bá ṣì kan ẹ̀ tún bá kan, bẹ́ẹ̀ bá ṣì kan ẹ̀ tún bá mi, bẹ́ẹ̀ bá ṣì mi ẹ̀ tún bá mi lára àlùbọ́sà. Ètò lọ́lọ́run fi dálé ayé. Ṣé bẹ́ẹ̀ ka Bíbélì fún wa? Ẹ ló ní ọjọ́ tí Ọlọ́run sọ wípé kí ìmọ́lẹ̀ ó wà. Because as far as I'm concerned, pẹ̀lú agbára Ọlọ́run, ó lè sọ pé gbogbo nǹkan exist within a twinkle of an eye. Tí ò sì ní nǹkan kan tí ó yọ kúrò ní orúkọ Ọlọ́run ọba mi. Kò sí nǹkan kan tí ó dínkù, kò sí nǹkan kan tí ó yọ kúrò. Ó lè sọ pé ká máa jẹun nírọ̀rùn, ká máa ṣiṣẹ́ bó bá wu Ọlọ́run bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó nídìí tó fi ṣe gbogbo àwọn nǹkan létò ètò. So kò sí ètò kankan nínú ìgbésí ayé wa lásìkò Buhari yàtọ̀ sí páwọn tó mọ owó kó jẹ wọn kó dáadáa, wọn rọ sápò dáadáa. Àwọn tó mọ owó kó jẹ wọn kó correct wọn jẹ dáadáa. Why? Because ikún létí ní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ẹ mọ̀ tán pè ní ikún létí. Yorùbá máa sọ pé ikún ò létí, ìfura ni ikún ní. Wọ́n bìlí pé etí ikún di. Wọ́n ló ti yé létí di bí etí ikún báyìí. Ńlá fi máa ń dásà pé ikún létí, ìfura ni ikún ní. Ikún ò létí, ìfura ni ikún ní, ìfura ni ikún ní. One way traffic ní Buhari láyé ìgbà náà, no direction. So n ò fẹ́ jẹ́ kákàwé mi ọ̀pọ̀ torí pé ẹ foríjì mi ò ẹ má bínú o, torí pé tí mo bá wá ní láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ nǹkan tá a mọ̀ nípa bí jàǹdùkú ṣe wọlé látẹnu àwọn tó mú jàǹdùkú wọlé. Mi fẹ́ lu àmì fàágùn rárá. Ẹ̀yin tẹ́ bá ń wọlé mo ń bẹ̀ ní ẹ bá mi share program yẹn bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Mi ò fẹ́ lu àmì fàágùn, mi fẹ́ delay program rárá. Mo fẹ́ jẹ́ gbogbo ohun tí mo fẹ́ sọ pátápátá kó tight. God bless you sir, God bless you ma. You are welcome. Mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ jẹ́ kí gbogbo ohun tí wọ́n sọ pátápátá kó tight. So ẹ dákun ẹ bá mi share láàrin ìṣẹ́jú kan sí méjì péré kí n wá bọ́ sórí ètò padà. Because ijó àjùmọ̀jó ní gbayì, kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Now motive tí wọ́n fi dá gbogbo nǹkan rú, ǹjẹ́ lẹ́jà mọ̀ wípé n tó pilẹ̀ rẹ̀ ọ̀rọ̀ ìlú Ìlọrin ni. Ọ̀rọ̀ ìlú Ìlọrin ni pé àwọn OPC kóra wọn jọ níjọ́ lọ́dún náà lọ́hùn tá la fẹ́ gbà lọ́rin padà pa fẹ́ jọba Yorùbá nílọrin. N tó bí gbogbo wàhálà yìí ni làwọn Fúlàní fi gùn lé jihadist náà fi gùn lé jihadi. Mo ń bọ̀ wá sọ̀rọ̀. So meanwhile majority wọ ọmọ nǹkan kan
asárò pa àwọn kan nínú ń bí tí wọ́n ń fàjàngbọ̀n. Àwọn ọ̀jọ̀gbọ́n òyìnbó ní there is no smoke without fire. Wọ́n ní èéfín ò ní déédéé rú láìsí pé wọ́n ń dáná níbì kan. Ó túmọ̀ sí pé láìsí tó ṣe ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Bí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bakùn wá. Kò sí ní tó ṣẹlẹ̀ láyé tẹ́ bèrè lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ò ní sọ wípé n tó bí leléyìí, n tó fa leléyìí, n tó bẹ̀rẹ̀ rẹ̀ leléyìí, tí wọ́n ò ní láǹfààní àti sọ fún yín. So n tí ó fà á ó lè má bára mu. So now àwọn èèyàn yìí wọ́n fi selfish interest, ìfẹ́ inú wọn, ìfẹ́ ọkàn wọn, báwọn ṣe rò pọ̀ jẹ́ kí gbogbo nǹkan ó rí ni wọ́n fi kó bálé ayé àwa tó kù o. Ńlá àfi nísìnyí bá mọ́ nísìnyí lọ́nà wo mọ̀ ń fa abọ́ ẹ̀ lógún, abo ejò kì í gbénu sà. Ẹ bá mi share program yẹn, ẹ jọ̀ọ́, ẹ dákun mò ń bẹ̀ yín ni o, mi kọ́ ni mo ra dátà fún yín o, ìfẹ́ mi lẹni tẹ́ fi wá o. Bákan náà sì ni pé ìfẹ́ ìran wa la ní tá a fi wá. Gbogbo tá a bá ṣe àṣeélẹ̀dọ́mọ ni. So now ẹjá gbọ́rọ̀ lẹ́nu Buba Galadima no ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bọ̀bọ̀ kan, no ẹ jẹ́ kí n kọ́kọ́ ka àpilẹ̀kọ kan. Oh ok, kò rìn jìnnà. Ẹni yìí orúkọ rẹ̀ a máa jẹ́ Shehu Ghazali Sodiq. Ẹ gbọ́ nǹkan tó sọ o, ó ní Islamic terrorism in the southwest will be worse than what we have in the north sooner or later. Gbogbo tí n bá sọ lé ní pápátá ẹ dì í mú o. Kí mo ní kẹ́ ṣe, ẹ dì í mú o, ẹ fọkàn mú o, ẹ dẹ̀ kákún o. Ẹ má mú lọ́rọ̀ àwàdà o, ẹ má rí nírí pé content láwí kòǹkó bá wà o. In tí mo gbé wá, in tí mo mú wá lénìí, mo ti ń tọ́jú ẹ̀ as far back as 2019. Mi mọ̀ pé mo máa rí gan. So mo ti lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá láǹfààní àti come across ẹ̀. Ìgbà tí Buba Galadima tún wá sọ̀rọ̀ yẹn, mo wá rí pé wẹ́kú ló ṣe wẹ́kú. Pàdé ẹ̀gà ó ṣe wẹ́kú bíi mẹ́ẹ̀lì ọdẹ òmu. Mẹ́ẹ̀lì kẹfà parí sílé olóyè ẹ̀kẹfà. Ó ṣe wẹ́kú bí àti rú tẹsẹ̀ bọ́ kọ̀ǹkọ̀sọ̀. Pé ọ̀rọ̀ tí Buba Galadima sọ kò sé kọ̀ ya eléyìí tí mo ní lọ́wọ́. Ntí mo ní lọ́wọ́ kún ju ọ̀rọ̀ tí Buba Galadima sọ. God bless you. Now pápápá Shehu Ghazali Sodiq ó ní Islamic terrorism in the southwest will be worse than what we have in the north sooner or later. Many Islamic clerics in the southwest have been radicalized by Murik. Ṣé wọ́n tán pè ní Murik? Máànù kan báyìí, ẹlẹ́sìn àgbàsódì báyìí, tí wọ́n pé gbọ́dọ̀ lè lé ọmọ tí ó lo ìjáàbù kúrò nínú wàhẹ́ẹ̀kì àbí nǹkan ẹ lè sọ pé ọmọ ò ní jó ṣe wàhẹ́ẹ̀kì torí pé ó lo nìkọ́ọ̀bù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The radical clerics believe the southwest Muslims are not Muslim enough. So they import jihadists from the north to wage jihad. The jihad in the southwest will be protracted and bloody. Pray for the southwest. Ó kọ tẹ́ gbọ́n, ẹ rí pé kò sókọ Yorùbá ń bẹ̀.
ọmọ Fúlàní pọ́nbélé ni ó ń ṣàánú wa sílẹ̀ n tó dé bá wa. mo ń fi gbogbo ẹnu sọ fún ọ wípé ìjà ẹ̀sìn ni o, orchestrated by àwọn èèyàn kan, ṣùgbọ́n àwọn tí wọ́n wá ń lò ń bo wọn ti kó wọn wá. á sọ̀rọ̀ débẹ̀. now ẹja tó sáré ya bí yìí, ẹgbọ́n nǹkan tárákùnrin yìí sọ. wọ́n pa bàbá ẹ̀, àwọn èsì ọ̀kọ́ kú yìí ló pa bàbá ẹ̀. ẹ máa gbọ́. ó ní Boko Haram are being rehabilitated. Now what they do after rehabilitation? ńgbà tá a rehabilitate wọn tán, kí ni wọ́n wá ń ṣe? kí la fún wọn ṣe? a pay wọn off bóyá 2 million àbí ẹja gbọ́. Now what they do after the rehabilitation, they fill form and they ask questions lọ́wọ́ wọn. Ask questions. How many people? èèyàn mélòó ni wọ́n ti pa? àwọn tó rehabilitate wọn, wọ́n wá ń béèrè lọ́wọ́ wọn pé èèyàn mélòó wọ́n ti pa? Who have you killed? So if you kill 50, ìwọ tó bá pààyàn bíi 50, you have your own class. You have your own class, and above 20, ìwọ tó bá ti pa eléyìí tó ju 20 lọ, ìwọ náà ní kíláàsì tiẹ̀ náà lọ́tọ̀. 50 and above 20, I have never killed. So if you are... ìwọ tó bá jẹ́ below 20 tàbí ìwọ tó ti pààyàn rí, àwọn náà ní kíláàsì tiwọn lọ́tọ̀. So if you have never pààyàn anybody, o ti pààyàn kankan rí, maybe you stay there 1 month and go off. That is, ó ti wà nínú Boko, ó ti wà nínú Bandi, ó ti wà nínú gbogbo àwọn tí wọ́n ń dà lúrú yìí, ó ti wà láàrin wọn. ṣùgbọ́n wo bá wọn mọ́bí, ò bá wọn dùnyàn lọ́rùn, ó fi mọ́ pààyàn, bọ́tẹ́ yọ wà ń bẹ̀ ni. wọ́n á ní kí wọ́n wà ní káàmpù lóṣù kan, lẹ́yìn oṣù kan yẹn máa lọ lé. tó bá jẹ́ pé ó ti pààyàn kékeré tí ò tí ì pọ̀, ìwọ lóṣù méjì ń bẹ̀. Small number, 2 months. If you kill many, 6. ìwọ tó bá pààyàn púpọ̀, ó lóṣù mẹ́fà ń bẹ̀. ìwọ tó ti pààyàn púpọ̀ ń bẹ̀, ó lóṣù mẹ́fà. Which type of ammunition that you use? ńgbà tó wá pààyàn o, nǹkan ìjà olóró wo ló lò tó fi ń pààyàn ńgbà náà? nǹkan ìjà olóró mélòó ló lò? irú èwo ló lò gangan? wọ́n fẹ́ mọ capacity ẹ, bó o ṣe lágbára sí, bó o ṣe mọ nǹkan lò sí. Then that's the people that they are going to pay them a payoff. That is, àwọn tí wọn ò pààyàn rárá tàbí tó pa below 20, wọn ò ní pay àwọn yẹn off. ṣe rí i pé orí àwọn tí ń ṣe ìjọba lórí wa ti dàrú. ẹ tó wá wo ibi tó ti jẹ́ business o. gómìnà Zamfara yóò san 70,000 naira fún gómìnà Borno pé kó mọ fáwọn báńdì. gómìnà Borno tó rí 20,000 kó lórí ẹ̀ yóò san 50,000 fún ṣe rí i pé orí wọn ti burú. gọ́fúnà kọ̀ọ̀kan gba allocation o, iye tó wọ́n ni wọ́n ń jínú allocation o, kí wọ́n tó sanwó fáwọn tí wọ́n sọ pé repent yìí, wọ́n tó ń dínkù nú owó, wọ́n tó ń yọ́nú owó wọn. àwọn olórí wa máa ru erin lérí, wọ́n tó máa fẹsẹ̀ dẹ́sà rẹ̀. ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. They are going to pay them a payoff of 3 million. 3 million naira máa fi pay wọn off. ó ti pààyàn rẹpẹtẹ, ó yá gbowó kọ́ ọ máa lọ, kó o sì mọ́ sẹ̀ mọ́, kó o sì mọ́ jà, kó o sì mọ́ pààyàn mọ́. 3 million naira kí ni ó tó ṣe? so lẹ́yìn 3 million wọ́n máa fún ní 50,000 naira lóṣooṣù láì ṣiṣẹ́. wọ́n sì máa fún un bóyá tí ó fi darúgbó, bóyá tí ó fi kú. And monthly salary of 50,000. A monthly salary of 50,000. I'm saying this, it should be a shocking. Sorry. I'm revealing this. After being rehabilitated, what happens the next? If you cannot live without gun. Ìwọ tó jẹ́ pé o lè ṣe láyé ẹ láì ríbọn,
láì gbébọn dání láì lòbọn láì yìnbọn ìjọba fúnra lára ẹ̀ ní ó ràbọn fún ọ ẹ̀rí bí abálé ayé wa dé. The government will provide gun for you. The government will provide ọ̀pá for you. As a civilian JTF. As a civilian JTF. Ẹ sọ wọ́n di civilian JTF. Àwọn òwúlẹ̀ wa ní kan fèsì àwọn tó kò nu boko ẹni kan fèsì boko ṣé yóò ṣe é ṣe ṣé wọ́n lè dojú ìbọn kára wọn. Ibi tá a gọ̀dé Nàìjíríà nù o tàbí ibi tí wọ́n rò pa gọ̀dé ibi táwọn olórí wa bàjẹ́ dé táyé wọ́n ti ta dé. Táyé wọ́n ti ta dé. You all know that they are here in Abuja. Most of them are repentant Boko Haram. Some of them that they cannot stay in the society, they are being exported. Àwọn táyé wọ́n ti wá bàjẹ́ láàrin wọn tàbí tó burú gan láàrin wọn tí wọ́n le gan láàrin wọn tí wọ́n rí pé yóò ṣòro fún wọn láti gbé láàrin àwùjọ wọ́n wá rán àwọn yẹn lọ sí Algeria kán lọ mọ́ ṣe illegal mining tàbí kán lọ mọ́ gbógun tàwọn tó ń ṣe illegal mining ó depend lórí ẹni tó bá mú wọn lọ. To Algeria to go and attack the miners, to go and do illegal mining, gold mining in Algeria and be paid. Wọ́n sanwó fún wọn. If they sustain gunshot, they are going to be transported back to Maiduguri. Lẹ́yìn ìgbà tán ti lọ wà alábí ní Algeria ilé tí ó bá kú nù wọn ó tún dá wọn padà wá sí Maiduguri. Ẹ bọ́n ṣe ń lórí ayé àwọn èèyàn kan bó ṣe wù wọ́n. To be transported back to Maiduguri and treated in the University of Maiduguri Teaching Hospital. Wọ́n á lọ treat wọn ní University of Maiduguri Teaching Hospital. Ilé tó bá fara gbọgbẹ́ nínú wọn ṣe rí ilé ayé wa. Government University Teaching Hospital ni wọ́n ti ń tọ́jú wọn. All right? Through the government of Borno State. Through the government of Borno State. Lo and behold, kò síbi tí jàǹdùkú ti ń ṣiṣẹ́ táwọn gómìnà bí ò mọ̀ nípa rẹ̀ yàtọ̀ sílẹ̀ Yorùbá o. Lókè Ọya tìpínlẹ̀ Kaduna jó ní gómìnà wọn mọ̀ nípa ẹ̀. Gómìnà wọn wà nú ẹni tó kó wọn wọlé mọ́ ń bọ̀ ń bẹ̀. The repented IDPs are repented Boko Harams and also the civilian JTF go to Zamfara. They are there. The government of Zamfara is paying them 70,000. Government Zamfara san 70,000 fún wọn. The government of Borno State is paying is paying 70,000 to the Borno State government. The Borno State government is paying them 50,000. Meaning it is a job, it is a business. Meaning it is a job, it is a business. Ngbà tí governor kan bá send 70,000 naira pé ní ẹ fún wọn o. Tí governor kejì tó tún yọ 20,000 kúrò ńbẹ̀ tó tún san 50,000. Iṣẹ́ ti bà yé àwọn èèyàn yìí jẹ́. Ó ní meaning it is a business, it is a job. Wọ́n bá wọn wáṣẹ́ ni wọ́n sanwó fún wọn. Ó ní it is not a crime to start a business. Not a crime to start a business if the business is being recognized by our government. If the business is being recognized by our government. The business that I'm craving for is to start my terrorism. Ẹgbọ́n nǹkan tó sọ, the business that I'm craving for is to start my sùmọ̀mí gbígbé jàǹdùkú gbígbé. Terrorism. I'm not going to terrorize anybody. I'm going to fight back. I'm not going to terrorize anybody. I'm going to fight back. Kennedy, wọ́n pa bàbá ẹ̀. It has been so painful that the killer of my dad is being paid with taxpayers' money. Ẹni tó pa bàbá òun, owó orí àwọn èèyàn, òun náà ni wọ́n fi ń san owó wọn. All right, ẹ já padà sọ́dọ̀ Buba Galadima. Bó ni wọ́n ṣe mú Buhari sínú politics? Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Buba Galadima. Some of us who recruited him into politics had a mission
And I will reveal that mission. Ẹ máa gbọ́ o, some of us who recruited him into politics had a mission, and I will reveal that mission. Ẹ bá mi yá mi létí inú yín. God bless you, sir. God bless you, man. Today, General Buhari came into politics. It wasn't his province. He never liked politicians because he believed we are fake and that we don't mean what we say. But there was an incident that made some of us to recruit him, convince him, and use. There is incident that makes some of us to recruit him, convince him. Other people to convince him to join politics. And even though we had our own agenda, because even though we have our own agenda, mo fẹ́ kẹ́ mọ́ bá ń pinpoint ẹ̀ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ò ní ta ọ̀rọ̀ ńlá ni o. in 1999 and 2000, the OPC was on rampage in some parts of the country, especially Southwest, and have inconvenienced a lot of people from this part of the country. A lot of people from this part of the country. That means Fulani, Hausa, ṣé gbàgbé OPC àtàwọn Hausa ọjà lẹ́kọ̀ọ́ gan gidi tán para wọn lọ rẹpẹtẹ. Okay, I was there o. Nígbà yẹn o, tá a la fẹ́ gbà lọ́rin o, gbogbo àjọ ń plan ẹ̀ ni o. Pé a lè gbà kí Fúlàní ó jọba ní Ìlọrin kan take control Ìlọrin, a fẹ́ gbà lọ́rin padà. Mo ti dàgbà díẹ̀ sí kó yí ó tó yé mi wípé Ìlọrin ò ṣeé gbà fẹ́ nìkankan. Lo and behold, Ìlọrin ò ṣeé gbà fẹ́ nìkankan. The only advice ni fáwọn ìdílé Àfọ̀njá ní Ìlọrin, àwọn gan mọ́, kí wọ́n mọ́ mọ̀yè kalẹ̀, kí wọ́n sọ pé àwọn náà fẹ́ jọba. Gbogbo àwọn family Àfọ̀njá ní Ìlọrin, káwọn náà ó dìde bí àwọn Ọ̀já ṣe dìde. Ìdílé Ọ̀já bí wọ́n ṣe dìde pé àwọn fẹ́ jẹ ọlọ́jà Ọ̀fọ̀já lọ́yọ̀ọ́, káwọn ìdílé Àfọ̀njá ní Ìlọrin ntọ́ bá lámì tó lápá nù wọn, kí wọ́n rè fàyàn kalẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ processing pé àwọn náà fẹ́ jọba ní Ìlọrin. Ọba Fúlàní ìbá lágbára jù wọn lọ kó mátà. Ó ìbá jẹ́ first class káwọn jẹ́ second class, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbìn nǹkan kan lẹ́nu torí ọjọ́ iwájú. So ó pẹ́ sígbà yẹn kó yí ó tó bẹ̀rẹ̀ sí ní yé èmi pé Ìlọrin ò ṣeé gbà, eégún ti wọnú ẹran ti wọnú eégún. Because later ni mo wá ń gbọ́ lẹ́nu àwọn ọmọ tó jẹ́ ọmọ Ìlọrin tán bẹ̀rẹ̀ sí ní sọ pé Fúlàní làwọn o, àwọn tá a mọ Yorùbá àtàwọn olórin o àtàwọn tí ì so olórin o, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé Fúlàní làwọn o, Fúlàní làwọn o, Fúlàní Ìlọrin làwọn o. Ẹ̀yin ọmọ Yorùbá. And to the extent that they mobilized over 500 vehicles to come and invade Ilorin. Ẹ ti gbọ́ báyìí, ó ní wọ́n mobilize over 500 vehicles. That is 100% reality. Ṣé gbàgbé pé around that time òun náà la lọ sí Ọ̀wọ̀, sí ọ̀pọ̀lọpọ̀ PC fi kú lọ́wọ́ ńgbà náà lọ́dún náà lọ́hùn. Owó mọ́tò ni ọ̀jẹ̀ ń tẹ̀lé wọn lọ o. Ẹ̀bá tí mọ ẹni tí wọ́n ń pè láwíkóńkó ní ìsín o. Ọ̀rẹ́ mi tájọ owó mọ́tò kiri tí mọ̀mọ́ ti ẹ̀ ń ta lékulẹ́já, ó tẹ̀lé wọn lọ Kazeem, ọmọ méjì nìyẹn bí. Táwà làbúrò rẹ̀. Kazeem bógun lọ o lọ́wọ́ o, kò lè padà mọ́ o. Bọ́lọ̀ ń bá ṣe rí mọ́, á sọ pé bí ní ń ṣe o. Owó mọ́tò ni òjé mi ọ lọ. Gàsíkíánì Ṣàngó Ọ̀tà mo wà tá a ti ń múra pa fẹ́ lọ Ọ̀wọ̀. Ṣàngó Ọ̀tà mo wà tá a fi múra pa fẹ́ lọ sí Ìlọrin, pa fẹ́ lọ gbà lọ́rin padà. Owó mọ́tò ni òjé mi ọ tẹ̀lé wọn lọ o. Kálukú wa ní ọ̀dà owó mọ́tò, àwa ṣáàtà mọ́tò, àwa tò lera wọn. Kò sẹ́ni tí ó finance ẹ̀ náà. Lára tó dáwọn wàhálà ilẹ̀ lílé yìí.
with the sole aim of uprooting what they called Fulani structures in Ilorin. With a sole aim to uproot what they call Fulani structure in Ilorin. And we felt that was too much. And Obasanjo was doing nothing. President Obasanjo was doing nothing. Obasanjo was doing nothing. Ṣùgbọ́n kó mọ jáde, ó fèsì àwọn OPC ńgbà náà. Ká mọ̀ ṣeré okú fọ́bájó. Àwọn mobile police ó kó mọ jáde. Àmọ́ yíkùn gbẹndu sí mọ́. Majority wọ ọba ti dára lẹ̀. Kọ́ lọ sànú. Ẹ wá wọ́ gbọ́ nǹkan tó pònú ìsọ o. Ó lọ́básanjọ́ ò ṣe nǹkan kan. Ọbásanjọ́ tá ń béèrè lọ́wọ́ ara wa wípé ṣé Yorùbá lè lè ṣá, ṣé Yorùbá ni máa yí, ṣé Yorùbá ni bàbá yìí. Bó ṣe ní káwọn ọlọ́pàá ó fèsì wa kàn mọ́ túbọ̀ sí ala. Ta ní ń jẹ́ sọ́jà, ta ní ń jẹ́ sọ́jà níwájú ìgbàdí níwájú òrùka ẹ̀rẹ́, ta ní ń jẹ́ sọ́jà. Àwọn èèyàn ti mọ̀ pé mi ò kí ń parọ́. Mo sọ OPC kú ṣe ti rí bí wọ́n ṣe jẹ́ wá níyà, ṣe ti rí bí wọ́n ṣe pa Bíọ́lá, ṣe ti rí Oòduà la máa ṣe, Oòduà la máa ṣe o, a ò lè sọ̀jẹ̀ ká ṣẹ̀ra wa, káwúsá lọ ní tiwọn, Géyébò lọ ní tiwọn o, káwa Yorùbá ká ní tiwa. President Bola Tinubu, then governor of Lagos, was doing nothing. And some of us felt that those group of people were being encouraged by their leaders in position of authority. Ṣé ń gbọ́ báyẹn? Wọ́n wò pé àwọn nǹkan tá à ń ṣe ń gbà yẹn, àwọn tó wà nípò ìjọba tọ́jú ọmọ Yorùbá wọ́n support wa. Meanwhile kò sí ní tó support wa nù wọn. So how do we stop that? And I called a meeting in Kaduna. Bọ́n ṣe fẹ́ stop ẹ̀ ló bí Boko Haram, ló bí gbogbo terror nǹkan jàǹdùkú tẹ̀ ń gbọ́ yìí lónìí. At Alhaji Bashir Alhatu's house. Kaduna wọ́n ti bẹ̀rẹ̀. Kaduna. In a place called Unguan Kaji, directly opposite the house of General Ibrahim Badamasi Babangida. And some of those we invited included Alhaji Wadanas, Professor Yadudu, Bashir Alhatu himself, Alhaji Yahya Sulehama, and a host of others, about 34 of us. And we sat down to reason. Àwọn tí wọ́n ń bà lójú ò tó nǹkan. Wọ́n ìpọ̀. Gbogbo tí wọ́n ń pè ní kàbá ní Nàìjíríà, mo fọlọ́ ń búra wọn tó 50. Àwọn tó ń pè ní kàbá. Tí wọ́n ń control ilé ayé mi àtẹ̀yìn lónìí. Tó ń control gbogbo affairs Nàìjíríà. Tó jẹ́ pé tó bá pe Bọ́lá Ahmed Tinubu lóru yóò jẹ wọn. Tó ń pè ní kàbá wọn tó 50 ṣá. Mo tó dànù ní wọn tó 20. Wàláì. Kàbá ń bẹ o. Wọ́n control Buhari. Wọ́n control Ọbásanjọ́. Nígbà tó Ọbásanjọ́ ṣe tán ló náà join wọn. Náà jọ wà nù kàbá. Nǹkan pè ní kàbá. Nígbà míì kìí ṣe pé bóyá wọ́n burú tàbí wọ́n dá. Ṣùgbọ́n àwọn ló ń determine tí ń ṣẹlẹ̀ nínú ìlú. Agbára wọn ní débẹ̀ o. Àwọn ex-president ni máa ń pọ̀ ńbẹ̀. Go and ask. Ìgbà tán sọ̀rọ̀ kàbá, mo make research mi dáadáa. Babangida is one of them. General Yakubu Gowon. Buhari wá jẹ́ kan bẹ̀. Abdulsalami Abubakar. General Aremu Okikiola Ọbásanjọ́. Àwọn tó jẹ́ former president ni wọ́n determine affairs. So ó láwọn 37 làwọn wà ń bẹ̀. Wọn ò tó 100 o. Tán domi àlàáfíà ìlúrú o. How do we save our people? How do we save our from people? This OPC menace? So we said, I suggested that we have to, because you remove government through
God bless you. Daddy mi kan béèrè ọ̀rọ̀ mi ní Awikonko, I'm from Owo. What's your mission of coming to Owo then? Now, our mission then, a ní nǹkan kan ṣe lọ́wọ́ o, a yàrá epo lọ́wọ́ ni o. Arigidi Àkókó nílùú Gani Adams ńlá ń lọ. Epo la yàrá lọ́wọ́. So, àwọn palace guard nígbà yẹn, làwọn wá rò pé àwọn la fẹ́ wá face ni wọ́n ṣínà bàbá mọ́tò kì í ṣe pé OPC múra ìjà dání lọ jẹ́ kókò sún rẹpẹtẹ lọ́wọ́ ǹjọ́ náà o. So n tó ṣẹlẹ̀ nìyẹn ní mission kankan pẹ̀lú ọwọ́ ọ̀sẹ́ anybody náà o. Ṣùgbọ́n táìmù gbà yẹn nìjà ọba ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Ọlátẹ́rù Ọlágbẹ́gi mo rántí dáadáa. Mo sọ̀rọ̀ ya 2000 or 2001 1999 ya 2000 or 2001 kò jù bá ń lọ kò dé 2002 tàbí ó bá rálẹ̀ dé 2002 ni. So mo mọ nǹkan tí mo ń sọ. Only two ways. The bullet of through the barrel of the gun. Ẹ máa gbọ́ o, ọ̀nà wo làwọn fi lè gba àwọn kinní yẹn through the barrel of the gun. Ìbọn tàbí ballot paper. Ọ̀nà táwọn wò pé àwọn fi lè gba ara àwọn kalẹ̀ nìyẹn, gba àwọn èèyàn àwọn kalẹ̀ nìyẹn. And through the ballot box. And they said it was impossible to challenge General Obasanjo. That was... So, lára àwọn èèyàn wọn ló wá sọ wípé ẹ má challenge Obasanjo o. Ẹ jẹ́ kó lọ lẹ́ẹ̀kejì kó sọdún mẹ́jọ ẹ̀ pé o. Ká fi tu àwọn ọmọ Yorùbá nínú. Kí wọ́n lè tètè mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ Moshood Kásìmọ̀ wo Abíọ́lá tá a rán lọ sọ́run Àṣàǹtẹ̀ torí wọ́n pa Abíọ́lá ni. Wọ́n pa ni wọ́n fi ṣètùtù. Ní tí wọ́n sọ ńgbà náà ni pé àwọn pa Abíọ́lá láti balance equation tàbáṣà tó kú. Abíọ́lá Àbáṣà náà ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Abíọ́lá ò dẹ̀ domi àlàáfíà ìlú rú, ó dó lórí mandate ẹ̀. Wọ́n pàṣẹ èdè ẹ̀ gbàgbé lórí mandate. Jásà tó ń dìbò gbàgbé lórí mandate kọ́ mọ́ lọ lálàáfíà. Ó ní kí lòun ó padà sọ fáwọn èèyàn tó ń bá data. Majority yín lè máa sọ wípé ó kú bí hero, ó kú bí hero, ká ní kò ṣe bẹ́ẹ̀ ńgbà náà ni kíní kan ni ò bá ṣẹlẹ̀. Lo and behold, tí nǹkan bá ti ṣẹlẹ̀ ìwọ náà fẹ̀mí rẹ̀ kalẹ̀. To the best of my understanding, Abiola will take a decision to make sense nígbà yẹn. Torí pé kò sí nǹkan kan tó padà dà fún. Wọ́n ní mú bìkan lórúkọ ẹ̀ àbí and so fucking what? Kí ni ìyẹn wá túmọ̀ sí? Abiola ìbá láǹfààní àti bójútó business ẹ̀ dáwọn stage kan. Àwọn Dangote ò bá máa yájú ní ìsìn ni. Kí ni ìbá jẹ́ Mike Adenuga? Níbi tábíọ́lá wà, Moshood Kásìmọ̀ wà Ọláwálé Abíọ́lá. Láyé ìgbà tó wó níyì bó bá lọ síbi lunch 1 million naira ní máa fún wọn bẹ̀. La fi pé bó bá lówó bí Abíọ́lá, ó lè náwó bí Abíọ́lá. Wọ́n selection wọ́n ní ó ti máa náwó gan o, ó lélẹ̀ tó ń ṣẹlẹ̀. Ó ní sẹ́yìn tí wọ́n bá pọnmi sínú drum àbí tó jù bá rọ̀ sínú drum tó wá kún. Ó lélẹ̀ tí ń ṣẹlẹ̀ ń lò ń ná, òun fọwọ́ kí lè tó wà nínú drum. Olówó bí Abíọ́lá sọ wọ́n. How Buhari came to our mind. And when he was approached. Ṣé mọ̀ pé wọ́n ronú kan Ọbásanjọ́ ni? Wọ́n ronú kan Buhari náà ni. Yes. Nígbà tí Abíọ́lá kú tá a múra láti ṣètò ìdìbò. Wọ́n mọ̀ pé Yorùbá lọ́kàn, wọ́n fẹ́ compensate wa. Ṣùgbọ́n ta ni ó gbọ́ràn sí wa lẹ́nu? Ta la mọ̀ rí? Ńlọ́jẹ́ kan lọ release Ọbásanjọ́ lẹ́wọ̀n. Ṣé ẹ gbàgbé? Inú ẹ̀wọ̀n wọ́n ti lọ mú Ọbásanjọ́ wá. Wọ́n ti dẹ́wọ̀n gbére fún náà o. Àṣebẹ́ wà wíà. So inú ẹ̀wọ̀n wọ́n ti lọ mú wá. La fi pé ó ti inú ẹ̀wọ̀n dé ọjọba. La fi wé Mósè nígbà náà. So bá ń ṣe lọ approach Buhari náà lílé yìí. Kó wá gbàjọba lọ́wọ́ Ọbásanjọ́ kí wọ́n lè lò fún purpose tán fẹ́ lò fún. He had a very unkind words for politicians.
But since he didn't say he was not doing, we still pursued him. To cut a long story short, we achieved our first purpose of putting a break to what OPC was doing. Because immediately Buhari joined partisan politics, and we had a very big outing in Daura to initiate him into politics. The Obasanjo government became restive and was shaken to its bone marrow, and because those were some of his our thinking. So Obasanjo had to really checkmate the OPC. So for that reason, we have achieved our first purpose of bringing General Buhari into partisan politics. Now, God bless you, sir. Sorry o. Now, bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan tó sọ yìí, àwọn ní outing ní Daura, outing àwọn yẹ ó milémilẹ̀ ó mìlú débi pé ìjọba Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́ ó mì títì dé ìpìlẹ̀ pé kí lélẹ̀ báyìí o, kí lélẹ̀ tó dé báyìí o. So now Mr. Ibrahim Atanda, God bless you, Sami ní wáyé tí o, ẹ̀yin lẹ́kí mi káàbọ̀ pẹ̀lú sticker. Lo and behold, ẹ̀yin náà lè ra sticker fún mi. Àwọn support kéékèèké ń ẹbọ kéékèèké ti gba láìkúlà ni kùsẹ́ tí mo rí iṣẹ́ yá níbi tẹ́ tí ń wò mí yẹn ẹ máa rí $sign bẹ́ẹ̀ ẹ click lórí ẹ̀ yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà ẹ máa ra ilé tí ẹ bá lè tágbára yín bá ká fún mi ń bẹ̀. God bless you. Gbogbo àwọn ilé náà la fi ń repo la fi ń ra data ṣe nǹkan míì iná ò ní tán wo yín mi ní wáyé tí o. So ẹ dẹ̀ rí ibì kan tán kọ buy your own super sticker, ẹ lè click lórí sticker ilé tí wọ́n ti rà yẹn gangan náà yóò tún gbé yín lọ síbi táwọn sticker yẹn wà. God bless you mi ní wáyé tí. Ok, mò ń bọ̀ o. So for that reason, we have achieved. Wàhálà ọwọ́ mi dẹ̀ débi tó dé náà. So pé ìjọba Ọbásanjọ́ mì délẹ̀, so Ọbásanjọ́ wá gbé ìgbésẹ̀ lórí APC láti checkmate wọn. Nígbà yẹn ó ní wọ́n fi kó bọn dá jáde pé tí jẹ́ àwọn sọ́jà bá ti rí wa kàn máa yìnbọn fún wa, táwọn mobile police bá rí wa kàn fìbọn fèsì wa nǹkan. So inú àwọn Fúlàní dùn gbà yẹn wọ́n ẹ̀sẹ̀ wá rí pé okay, purpose ta fi mú Buhari wá àti achieve tàkọ́kọ́. Nígbà tán ti checkmate OPC ní lọ́kàn mọ́ pa fẹ́ lọ gba Ìlọrin kankan mọ́. Our first purpose of bringing General Buhari into partisan politics. So the remaining now is history. They wanted to dismantle, as what is happening across the country now. They wanted to dismantle his platform of ANPP, APC, ANPP, and we made a counter platform by establishing the Buhari Organization (TBO), which we used as a platform for promoting his political ideals. Of course, all this are now history. Some smart people who are politically ambitious came in and threw us out. That is how we parted ways with him. In other words, what Galadima revealed simply confirms what many Nigerians had suspected for years. Buhari did not come into politics with the intention of unifying Nigeria or building a nation that works for everyone. Pàápàá, Buhari ò wá sínú òṣèlú o láti wá tó nǹkan ṣe
bóyá kẹ́ ẹ lè rí iná lò, kẹ́ ẹ lè rójú ọ̀nà tó dáa rìn, kí nǹkan mọ̀ wọ́n, kí nǹkan mọ̀ kò wá nítorí ẹ̀kọ́ mọ̀ kankan pa ẹ̀ rárá kò gbọ́n pa. Ó wá láti wá jà fún ẹ̀yà rẹ̀ lásán ni o, n tó bá wá nìyẹn o. Ẹ rí pé oríṣiríṣi nǹkan ni wọ́n mú wá láyé Buhari tá a reject. Grazing route, àní no àgbà. Cattle colony, àní no àgbà. Ruga settlement, àní rárá sẹ́ aláàlè gbà àlè talẹ̀ wá fún èèyàn àlè jẹ́ kán fi lẹ̀ wá sí màálù kán mọ̀ kó màálù wọn lọ padà. Gbogbo tí ó yẹ kí Buhari ó ṣe fúnra Haúsá fúnra Fúlàní ló gbìyànjú ẹ̀ o, àgbà fún ni o. Àwọn náà wọ́n wá kó àwọn tí ń dalẹ̀ ìlàmú wá. According to Galadima himself, Buhari came primarily to protect and promote the interests of the Fulani. And once you understand this, everything about his tenure suddenly becomes very clear. Think back to the Ruga program and several other controversial bills and policies that were aggressively pushed at the time. These policies were designed to favor one ethnic group. Honestly. And had nothing to do with genuine national development. Yes. They were not about solving Nigeria's real problems. Security, unemployment, infrastructure, poverty. No. They were about securing long-term dominance for a particular group. And because of this narrow focus, the rest of the country continued to suffer. Yes. Now you begin to understand why Buhari's government seemed so disconnected from the daily struggles of ordinary Nigerians. Honestly. You understand why insecurity spiraled out of control, why bandits and terrorists operated freely, why entire communities were wiped out without any serious response from the president. Ìjọba fúnra lára ẹ̀ ní ó ràbọn fún ọ, ní ó gbébọn fún ọ, tó bá sọ pé ẹ mọ̀ pé àwọn èèyàn kan they cannot do without jẹ obì, wọn lè ṣe kán má jòbì. Whatever tán bá ń ṣe wọ́n mọ̀ fẹ̀gbẹ́ ẹnu kan gé jẹ ni. Àwọn èèyàn kan ò lè ṣe kán má mu sìgá. Àwọn èèyàn kan ò lè ṣe kán má mu fẹnujá, ibikíbi tán bá ti rí wọ́n mọ̀ fẹnujá ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn kan sọ pé àwọn ò lè ṣe láì rí ìbọn ṣẹ́, gọ́ọ̀mẹ̀ntì fúnra ẹ̀ ni ó gbébọn fún wọn. Àwa ń béèrè lọ́wọ́ ara wa pé Fúlàní tí ń dẹran nú igbó ó ṣe dẹni tí ń gbé AK-47 káàkiri. Ìlódé ńgbà tá a wá béèrè lọ́wọ́ wọn ní torí àwọn ẹranko tí máa ń pa màálù wọn jẹ ni èmi ò tí ì sábà rí ẹranko tó pa màálù jẹ o. Láì ṣe kìnìún, láì ṣe àmọ̀tẹ́kùn, láì ṣẹkùn, inú gbogbo wọn ń dà á lọ. Wọ́n nítorí ẹ̀ wọ́n justify ẹ o. Wọ́n tán gbébọn fún sí wọ́n fún láísẹ̀sì irọ́ o. Ṣé wọ́n gba láísẹ̀sì irọ́ o? Ṣé wọ́n béèrè láísẹ̀sì irọ́ o? Ṣé wọ́n ó fún láísẹ̀sì irọ́? Báwa gbébọn pàtó ìbọn ọ̀kẹ́rẹ́ lásán dání, wọ́n béèrè láísẹ̀sì ẹ̀ lọ́wọ́ wa. May we get it right in 2027? Bá a bá ṣe èrè ní ká jẹ́ ọbọ̀ lọ́wọ́ Tinubu. Ìgbà tí ó bá parí ẹlẹ́ẹ̀kejì, ìrìn àjò bá ṣe ìrìn àjò ayé wa, á ti wá jáde. Ká mọ̀ tún tí ìsọ eléyìn oní ìsìn, ká jí ó tiẹ̀ kọ́kọ́ wọlé ẹlẹ́ẹ̀kejì náà. Presidency. Many said he was not always aware, but the truth is that he simply did not consider the lives and concerns of other Nigerians a priority. It also explains why a Nigerian president would abandon the broken infrastructure within his own country, yet approve billions for a railway project to another country, while many parts of Nigeria had no functional railway lines. The message was clear. Ẹ̀yin náà gbọ́ngbà náà, Buhari ṣe rélùwé lọ sí Chad. Kò ṣe rélùwé wá sí Ìbàdàn o. Kò ṣe rélùwé lọ sí Jẹ̀bà o, lọ sí Ìlọrin o. Kò ṣe rélùwé lọ Benin o, ó ṣe rélùwé lọ sí Chad. His loyalty and emotional investment were not in Nigeria as a whole. And of course, we cannot forget the infamous Dot comment about the Southeast, where he practically dismissed an entire region and then went further to say they would be taught in the language they understand. That statement was so divisive, so reckless, and so unbecoming of a leader that Twitter had to suspend Buhari's account. Imagine that. Your born president being suspended for hate-filled rhetoric against his own citizens.
Throughout his administration, one thing was consistent. He governed with a mindset of exclusion rather than unity. He projected himself as the president of a tribe, not a nation. And Nigerians felt it. Every region felt it, except the one he prioritized. This is why I will always say that 2015 marked the beginning of one of the darkest chapters in our country's political history. The moment APC came into power, Nigeria entered a period of decline, economically, socially, and politically. Policies became more divisive, insecurity worsened, corruption became more deeply rooted, and the country as a whole took several steps backward. Bringing APC to power in 2015 was not just a bad political move, it was the biggest mistake Nigeria ever made as a country. And the consequences of that decision are still being felt today. God bless you. Well, mo rí kan nínú àwọn dádì mi tí wọ́n kọ nǹkan kan síbẹ̀ yẹn pé kò sí sitting president tàbí sitting politician tó tún yẹ kó campaign fún second term fún rẹ̀. Iṣẹ́ tó bá ṣe ilẹ̀ ló máa campaign rẹ̀. Not in this situation. Damage tí Hausa Fulani ti cause fún Nàìjíríà kò sí president kan tó lè dé tó lè rí redeem láàrin ọdún mẹ́rin o. Àwọn sọ òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá lè gbọ́ no problem, tẹ́ bá lè gbọ́ no problem. Kò sí ìjọba tó dé tá àjọ gbé. Ìjọba tẹ́ rò pé ó burú jù níjọba Abacha. Àjọ gbé náà o. Ẹ mọ̀ iye ìjọba tó ti ń wá láyé ìgbà tán ti bí èmi náà ni. Murtala Muhammed. Ọbásanjọ́ first time. Shehu Shagari. Ó di mẹ́ta. Ibrahim Babangida overthrow ẹ̀. Mo wà láyé mo ti gbọ́n. No, àwọn Buhari overthrow Shagari. Ibrahim Babangida overthrow Buhari. Adibo June 12. Buhari ò gbé kalẹ̀ bí Babangida ò gbé kalẹ̀. Ńgbà títí jù pọ̀, tọ́rọ̀ pọ̀, ó gbé fún Ṣónẹ́kàn. Abacha dé ó gbà lọ́wọ́ Ṣónẹ́kàn. Abacha kú orí ipò, Abdulsalami dé ó gbà lọ́wọ́ Abacha. Ó gbà lọ́wọ́ Ṣónẹ́kàn. Ó gbà lẹ́yìn ìgbà tí Abacha ti kú. Lẹ́yìn Abdulsalami, Ọbásanjọ́ dé padà. In tó gbé kalẹ̀ easily after 30 years ó gbà padà. Afisọ̀tàn olọ́dún mẹ́jọ. Yar'Adua dé wọ́n gbé ìjọba fún òun àti Goodluck. Yar'Adua kú sórí ipò, Goodluck gbàjọba. Goodluck mẹ́mbẹ̀, Buhari dé ó lọ́dún mẹ́rin àkọ́kọ́, ó tó dìbò ó lọ lẹ́dún mẹ́rin ẹ̀kejì. Bọ́lá Ahmed Tinubu ló dé yìí. Damages ni ó ti ń wà lórí ipò Nàìjíríà láti 1960. At least 1975 mo ti bẹ̀rẹ̀ sí sọ́bọ̀ yẹn. Ọdún tán bí èmi nù. Are you getting me? So ẹ sọ nǹkan tó ti dá láti 1975 yẹn títí di ìsìn. Ẹ sọ tó ti dá láti 1975 títí di ìsìn. Tẹ̀fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu tún sí overnight. Torí majority wa máa ń rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ àní lè sọ. Bí tèmi kọ́ o. Bẹ́ẹ̀ gbà àwẹ̀ ń sọ, bẹ́ẹ̀ gbà èmi ó sọ. Posterity ló máa judge kálukú wa. Ń táwa bá mọ̀ làwọ̀ sọ.